aye ba bo si oloburo o fe serale o se be to to ni atubo ton awon eyan won ri pe to kere to kere o awala kere koro koro ni le ori awala kere koro koro ni le ori awala koni tutun de wale omo alimo alimo mi sadia mbe mi lape de asiko inu fele baba devisi awala koni ma ko ti se o bolaburo ba pa laja ese sinu mo awe ye kekeke wa pa kese o e ara to se ninu bo ara to se ninu bo bi o se kini un olola aju o a se roko de wale oba igi lo se ara to se lo mi ayu ba de wale bi o jobokun abopolo ayiba ode ton wale ade aje eja epe aun oro rere nile agodo tayiba korin korin ni agaga to ba de wa nse fuji latori agbaje lo lasalami mi baru sati me ide olorin ni to ba de wa nse le ni fuji aso de ayin la ko li ti don je kebe iye ru ma ko lo je mi ko la ayin la to ba de wa se re fuji aje jije je de wa si mi ke wa di ultimate ayin de so ba de je wa sago le fuji ni o ajere wa le ayuba osupa o omo ta ro wo sadi ni me ade wa le e we so eni keneke ilu oba fe mi awo lowo o se lu baba ikene wa baba de bi si a meda mi omo ta ni mo sadi a ma korin lo aye gbo kike ologuro wọ́n sáré sáré wọ́n sì bẹ̀rẹ̀ tó tó ní ní. Àtúbọ̀tán àwọn èèyàn wọ́n rí pẹ́ tó kéré àwàlá kéré koro koro nílé òní ń bá wàlá kéré koro koro nílé òní. Mọ́dọ̀dẹ́ ẹ̀yin tó láyé ibà mọ́dọ̀dẹ́ ẹjọ́ dé òní yẹmí o ádọ́dẹ́ ó dé òní ẹ̀wà o ádọ́dẹ́ ẹ̀yin tó láyé ibà padode o kọ́lá kan ní tìmí padode kí n sọ ni aláde ní ní mọ́dọ̀dẹ́ òbí ọmọ olùsàbí o ọmọ fáàbì padode gbogbo káàbíyèsí olówó ẹ̀kọ́ ọba bíi ìlú ìwá ni mi
Mọdọ de o ejo de o ni yemi o Agode gode o ni yewa o Tora wa Olorun meji meji toju se o ori Olorun meji toju se o ni ori laro ori lojojumo ori laro ori lojojumo Adode, adode o ni yemi o. Adode, adode o ni yemi o. Jesus Christ, what about me? Bell, you what we're doing? But what would tell me? Oh, yellow lady, the one there you bow, keep my paddle on to Jamie Lono MC, but you said, just lay for me, lay for me. Olorun tun rojo aroda a se kan bi otutu a ma mu bi oye oba to se daun to ran lo san ajewale oba to se da Moses to fun ni opa kan to ba na opa ohun so mi okun alameji ajewale wa koja be osa alameji o ajewale wa koja Olorun to se da Jesus Christ bo se nla ju afoju Lodi o kudide yo wa ba mi beru mi leni je ko ro mi o se se o sufa Mr. Babu bi o ba le gbadura iwo ari ti ese So bale badura oro e adayo bi o bale badura iwo ari ti ese o to bale badura oro e adayo eni o badura lewu mori Eni o gbadura a wa lasan Ma je wa lasan Olorun ni Baba ko mi yo ninu ewu gbogbo Woli Elija gbadura o Oni ko jo ma ro ojo duro Pase fogun esu laye mi Je koro mi gbogbo o dayo Ti gbogbo adayo
wo ba le badura iwa ri ti ese yo ba le